Hi everyone, welcome to my channel. Ẹ ṣe olóòtú ṣe rí mo dárúkọ Ọbàtálá ńsìn òtúkókó àlàfo di ọmọ tọrẹ arúgbó ọjọ́ òlépo ńlẹ́jà kó jẹ ńlá ní funfun ọkùnrin bàtàbàtà láàlà òun àtolúwo gbójọrọ ni aláṣọ funfun ni wọ́n gbogbo olóṣà náà láṣọ funfun mo ní ó ní nǹkan funfun làwọn ṣe ń gbọ́ Ọbàtálá òun mẹ́mú ìtọ́tọ́rọ́ mọ́ pọ̀ o torí àlè sọ débẹ̀ lẹ́nìí olórogbo òun mú ọba òrìṣà kírè ọrọ̀mọkálá ó ti kà rẹ̀ kóògùn òun náà ń mú ọba rẹ̀ sí òjìbàràdì arólúmọlé arọ́kùnmọ̀bọ̀ ògiri òun náà ń mú ó ní ìtọ́tọ́rọ́ ọmọ torí àwọn gbé àwọn kan ń jà nígbà yẹn lọ́hùn ẹ mọ̀ pé láì kò ṣèlú sí APC wa PDP wa ẹni tó kákọ́ sí APC ọ̀tọ̀ kákọ́ sí PDP ọ̀tọ̀ bọ́rọ̀ àwọn orúmọlẹ̀ ṣe jẹ́ ń gbà yẹn nìyẹn ṣùgbọ́n ní ìsìn àti ilé àtoko àti ìdá gbogbo rẹ̀ pọ̀ kò wá ní kàdápọ̀ pé ká máa jẹ nǹkan tí wọ́n ń jẹ olórúgbó kò yí mẹ́mú tẹ́yìn bá fẹ́ ṣe dá ẹ̀dá ìsìn tó fẹ́ dẹ́wò kó lọ́ọ̀ rẹ mi kó máa gbébọ̀ fún rẹ wọn ní kọ́ tó yí fún máa tápa kò ń jẹ wédú kò ń jẹ fóòdù ṣẹpẹ́ ẹ̀dẹ̀ lè bí pé kẹwàá tún sẹ́ǹtì sára báyìí kẹlẹ́ múra tán kẹlẹ́ lọ wojú bọ̀ tìyẹ̀ tó bẹ́ẹ̀ àwọn ẹ̀wọ̀ tó súnmọ́ pọ̀ ṣùgbọ́n onímọ̀lẹ̀ tó ń gbé mọ̀lẹ̀ níyì nísìn àwọn ọmọ tá a bí àtàwa tá a jọ́dọ̀ ń sìn àfẹ́ gbà pé ìṣẹ̀ṣe tàbí nǹkan tó ń jẹ́ ẹ̀bùrà wà mọ́ ṣùgbọ́n náà ló ń dẹ́ ń bá yí ọ̀pọ̀lọpọ̀ tún ṣe lágbọ̀dọ̀ wí kòókù so olórogbo lẹ́wọ̀ ẹ̀wọ̀ tí Ọbàtálá ń jẹ́ olórogbo ń jẹ́ tó lórogbo bá ti jẹ́ akérèwọ̀ torí àmẹ́rin yẹn lájọṣepọ̀. Ọbàtálá Ọbàtárìṣà Ọbàtàpàtà lórí ìrìnàjò ó ní ó síwájú olórogbo wá sílé ayé ọjọ́ kẹsàn-án tó délé ayé lórogbo náà tẹ̀lé Akírè sọ ìdó bẹ́ẹ̀ nǹkan tó pa wápọ̀ pẹ̀lú ọba rẹ̀ sí Òjìbàràdì ó lágbára torí rúmọlẹ̀ náà ni wọ́n àbí oná ọ̀rọ̀ ni ṣùgbọ́n àwọn alágbára ni wọ́n tí wọ́n jọ parapọ̀ amẹ́rin tí wọ́n ń dárúkọ yẹn náà jọ parapọ̀ náà gbé àwọn kan jà ń gbà yẹn ṣùgbọ́n kò sí ìtàn ní onílé èmi ò ń bá yàn pa tí mo bá jókòó tí mo mọ̀ ń pa ẹ̀. ẹjọ́ rẹ sọ pé àwọn mẹ́rin kan ni wọ́n jọ Ọbàtálá olórogbo Akírè sọyìndó ọba rẹ̀ sí Òjìbàràdì. ẹjọ́ kí ni ìdánimọ̀ àwọn ọmọlẹ́yìn olórogbo òrìṣà olórogbo. ṣe rí tó bá jẹ́ pé gbọ́ ọdún kò sí olóòṣà tẹ máa rí táṣọ ẹ̀ pọ́n rí tẹ bá ti rí pé ẹ rí aṣọ funfun káàkiri ẹ ti mọ̀ pé tí ẹni ò bá so nífá tí ò bá so nífá ajó olóòṣà tẹ bá ti rí aṣọ pupa àti mọ̀pọ́n oníṣàngó nìyẹn tẹ bá tó fún àmọ̀pọ́n Ọlọ́ṣun ṣe ti ń gbọ́ ṣùgbọ́n kò sí ìmọ̀ràn ìtàfilè dá wọn mọ̀ yàtọ̀ sí aṣọ white là ń wọ̀ ṣùgbọ́n àròtá bá dá síra láti máa mọ̀ pé ọmọ olórogbo lélẹ̀ ọmọ Ọbàtálá lélẹ̀ ọmọ ọba rẹ̀ sí lélẹ̀ ọmọ Akírè lélẹ̀ ọmọ Oòduà Ahúnlẹ̀gbẹ̀jì lélẹ̀ bó ṣe lọ nìyẹn. Ó rí bẹ́ẹ̀ ó dẹ̀ tún rí bẹ́ẹ̀ wọ́n ní ọ̀làjú dé lágbàgbé àṣà ìdílé wa ṣe rí látijọ́ ìrú wà ìrú náà ti wádìí sí yín o mọ́ tá bá ní àìwò àwọn ọmọ sí ibi lérò pé kí là ń wò kí ló wà bí nǹkan tí àwọn ò lè rí tó ń pọ̀pọ̀lọpọ̀ ṣe ń gbọ́
kò sí kẹ́ ẹlẹ́fẹ́ ìgbà tẹ́fẹ́ wọ bí sìn tó bá ṣe tó lìdí wa ẹ̀lẹ́ dídé wọ bí nǹkan tá ń pè lẹ́rù nìyẹn jẹ́ tí n bá wọ bí ta ni mo fẹ́ bá kí ló fẹ́ ṣẹlẹ̀ ta mo fẹ́ rí. ibi tá a jókòó sí kábíyèsí aláṣẹ ẹ̀mí àgún ọkàn àbalẹ̀ ń tá lè ra máa sọ tá lè rí làwọn sọ ń bí tá a bá wọlé sì kúnnú lé bí tá a gbọ́dọ̀ wọ̀ ń tá a gbọ́dọ̀ gbowó bí. kábíyèsí aláṣẹ ẹ̀mí àgún tó fi jẹ́ pé every blessed year bí bàbá òfin ẹ̀rọ ẹ̀bùra ṣeré ó gbọ́dọ̀ wá bá olórogbo kó bá nípìn òun kó bọ́ bí ṣe yẹ kó bọ́ kó tọrọ kó wúre kí ilẹ̀ nàìjíríà ìlú yorùbá rójú kí ilé fẹ́ tòrò ká mọ̀ rí wàhálà kan rí dààmú ìbẹ̀rù wà tó tọ́ ṣùgbọ́n ẹni tí àbájọ ń pè síbí kálá bẹ̀rẹ̀ ọdún táìmù tá a fẹ́ jáde kò sí nǹkan tá à ń wò náà ẹni bọ̀ tá lágo 2 òru tó lóhun ti bì kan bọ̀ olùfẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tó jù ẹ̀ bá rí ni kó fara mọ́ ṣùgbọ́n gba ọdún lọ́sàn-án anybody ló máa wá láti from anywhere àjọṣeré àjọ ajé amú ṣùgbọ́n tá àbájọ ń wọ bí kò lè bá wa wọ bẹ́ẹ̀ ṣùgbọ́n tá bá ti jọ ń wọ bẹ́ẹ̀ àti lè wọlé òní balẹ̀rù pé ṣebí nǹkan tí ó wà ń bẹ́ẹ̀ náà òun ti ṣètò tó yẹ kó ń san òun ti forí ń balẹ̀ òun ti rí nǹkan tó yẹ kó ń fi gẹ̀gẹ̀ ṣùgbọ́n kẹ̀dé ń bọ̀ from anywhere tó kàn wọlé pé kí ló wà ń bẹ́ẹ̀ gan òun tó yẹ kójú ẹ̀rí á rí o ó sì jẹ́ nìyẹn. Ipa kan so tí máa ń kó ń bẹ̀ ni pé irújọ́ tí àwọn olóṣìírígì Ọọ̀ni tán máa bọ́ta tán máa sáré sùn kán tó gbé òṣìírígì dé ọ̀dọ̀ kábíyèsí aláṣẹ òrìṣà wọ́n máa gbé yálé ni ìmú kọ́kọ́ máa jó ijó yẹn tán bá ti kó lé mi náà lọ sọ́dọ̀ Ṣògùn tán bá ti kó lọ Ṣògùn ọ̀dọ̀ bàbá yá tí máa wá ń jẹ di wọ́n tán máa jẹun tán máa pẹ́ tán máa lu onílù tán máa lu dọ́dọ̀ mi onílù tán máa lù tán máa dé onílù tán máa change onílù tí máa jó tán bá ti ń kó lọ́dọ̀ mi wọ́n lọ sọ́dọ̀ Ṣògùn tán bá ti ń kó lọ́dọ̀ Ṣògùn ọ̀dọ̀ kábíyèsí aláṣẹ ó yá pàṣẹ tí máa ń kó ń bẹ̀ nìyẹn. Ìmọ̀ràn mi fún àwọn ènìyàn ni pé wọ́n ní ìṣẹ̀ṣe làgbà ló tù fẹ́ ìṣẹ̀ṣe kò ṣeé gbàgbé ara ìṣẹ̀ṣe kan irú ọdún tí bàbá wa kábíyèsí aláṣẹ òrìṣà fẹ́ ṣe ọdún ọlọ́jọ́ ní bàbá aláàgbàgbé ìṣẹ̀ṣe àti jẹ́ pé àwa Yorùbá a ti gbàgbé nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ nìyẹn torí wọ́n ní gbarúmọlẹ̀ ojúkọ̀ tó ń gbámọlẹ̀ ojúkọ̀ sí tí ń jà lọ́rùn kábíyèsí ló ní mọ́kànlélógún gba owó ẹyọ kan rẹ̀ tá a rí olóhùn àwọn yòókù ìmọ̀ràn mi kan ni pé òrùtọ́ bá ń ṣe ìdílé bàbá òǹkàlùkù kó kálukú kó fojú sí i torí ọ̀run ló mọ́nú máa là òǹkàlùkù ló mọ́ tó ti máa àtẹ́lẹwọ́ ní ọlá oníkálukú wà wọ́n bá bẹ́ẹ̀ nílé ṣọ́ọ̀ṣì ní Jésù tó bá yẹ pé wọ́n nǹkan tán bọ́nú lé lè rí ìdílé kan tá a ti bíyàn kó mọ̀ nípa kan tí wọ́n ṣe ń bẹ̀ ìsìdáhùnbọ̀sùn tàbí Ògún tàbí nǹkan kan aṣáájáde láti di ìdílé kíní kan wọ́n gba àtẹ́lẹ́ ayé ẹni tá a sọ ní òrìṣà dámiláre tó gbọ́n tán tó ní olúwa dámiláre ṣẹ̀rí pé ó ti yí nǹkan padà ṣé àwọn bàbá ètò sọ ní òrìṣà dámiláre àbò òrìṣà gbèmí òrìṣà yìí ní ká só gbọ́ jù wọ́n lọ ni báyàdé Ibrahim náà ti tọrọ ẹ̀ ó wá sí changing of the name fún ara rẹ̀ pé ló kàn mí pẹ̀lú ọbẹ̀rẹ̀ tí wọ́n ń bọ̀ yẹn ó wá pàtì ó ń gba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ṣùgbọ́n òrùtọ́ bá ń ṣe ń lé ẹni kó kálukú kó tẹjú mọ́ kó kíyèsí kó fojú sí torí ẹnìkọ́ torí ọ̀la máa ti ronú pé èmi tẹ́ ń wòye mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè mo dúpẹ́ lọ́wọ́ Irúnmọlẹ̀ amúmika ìwé 6 primary 6 amúmika ìwé 5 form 5 ààrẹ tó graduate tó university tó fi orí kàwé fẹsẹ̀ kàwé tó ti tẹ̀bi tí mo ti dé rí ń pa ṣẹṣẹ yìí ní o tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè lónìí pé ǹjẹ́ tí n bá tẹ̀lé ìlànà yẹn ń kọ́ bá mo ṣe fẹ́ débẹ̀ tọ́lọ̀ bá ti kọ́ pé máa débẹ̀ ọ̀bọ̀ tí kò lè yá àsìkò tí ó yá yìí tó ń kálukú bá ṣe kò tẹ̀ pamọ́.